òwúrọ̀ ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. A kú ọjọ́ ajé tòní, gbogbo wa pátá la máa rí ajé jẹun. Ìbà fọlọ́rọ̀ olódùmarè tó mú ajé sí ìmọ́lẹ̀ àlàyé lónìí tí ò jẹ́ ká tọjú ohun dójúkú, tó mú ajé sí ìmọ́lẹ̀ àlàyé lónìí tí ò jẹ́ ká dààmú. Ẹ káàbọ̀ sí orí ètò Arikogbon. Orúkọ mi kò yí pò padà, èmi ni tèmi tọ́pẹ́ Ọlátúndí, ọmọ adé ọ̀rá ọ̀hún Kàràsá lóòjẹ́, ọmọ adóòdé ní orin kí ọ̀bọ òsì lòun. Èmi ni Malágìrì Yaya Kọ́dà Ṣàṣeré. Ọmọ òkèrè àbàtà kì í bá òkèrè àbàtà gbẹ́rẹ̀ lẹ́rù. Ẹ káàbọ̀ sí orí ètò Arikogbon lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin ará mi nínú ilé, ẹ wá kan fìdílé, ẹ fìdílé kan kẹ máa bá mi kálọ. Ètò tí mo mú wá fún yín lónìí ni orúkọ rẹ̀ ń jẹ́ Arikogbon. Arikogbon lẹ̀tọ̀ ìtàn arábìnrin arákùnrin kan ni mo wá fún yín tí orúkọ rẹ̀ ń jẹ́ Ṣúlẹ̀. Ṣúlẹ̀ yìí ó jẹ́ alágídí ọkàn, ó sì jẹ́ olólùfò tó jẹ́ wípé ó burú gan. Orò kan wà ní àdúgbò wọn tí wọ́n máa ń ṣe. Orò yìí atẹ́gùn orò yóò kì í fẹ́ sínú ní ara. Bẹ́ẹ̀ ni ó lómi orò kan tí wọ́n máa ń dà tó bá fẹ́ wọlé, omi yẹn ò kì í dà síyàn lára. Ẹni tó bá dà sí lára kò lè jára yé, kò lè jèrò ọ̀ràn. Ọdún mẹ́ta mẹ́ta ni wọ́n sì ń ṣe orò yìí. Ṣúlẹ̀ lélẹ́yìí ó lágídí. Kò síbi tí bàbá ti ní kójò, kò sí kò ní gbọ́ràn. Kò gbọ́ràn nílé, bàbá ẹ̀ òjọ́ lójú, bẹ́ẹ̀ ni ìyá ẹ̀ òjọ́ lójú. Ó ní agídí tó jẹ́ wípé ọ̀rọ̀ Ṣúlẹ̀ ti sún àwọn òbí rẹ̀. Wọ́n tilẹ̀ ń wò ó, kò yé wọn nǹkan tán lè ṣe. Ó di ọdún kan, wọ́n ń ṣe orò yìí. Orò tí wọ́n ń ṣe yìí, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé omi orò yìí gbọ́dọ̀ kán síyàn lára. Ó dẹ̀ lójú ibi téèyàn lè dé nínú orò yìí. Àwọn bàbá ẹ sọ fún pé èyí ni wọ́n ń da omi orò yìí o. Má jáde síta orò tó ń ṣe ládùúgbò wa o. Èyí ni wọ́n ń da omi ẹ̀. Ẹ rí tán bá da omi ẹ̀ tó bá kàn lára kiri, ọ̀ sí kan tán lè fi ń ṣe. Bàbá àti ìyá rẹ̀ ó gbìyànjú láti fi kí Ṣúlẹ̀ má jáde. Ṣúlẹ̀ jáde, wọ́n da omi eégún yìí, omi yìí sì kọ Ṣúlẹ̀ lára. Láti ìgbà náà Ṣúlẹ̀ ò jára yé, kò jérò ọ̀run, wọ́n gbé kiri títí. Orò yìí kò wọn ò rí kankan ṣe sí. Torí ẹni tómi ẹ̀ bá kàn lára, wọ́n á gbé lọ sọ́dọ̀ orò yẹn, á padà bómi yẹn sí lára, á jómi ẹ̀rọ fún ara ìyá lè dá. Ṣùgbọ́n wọ́n ṣe yìí nítorí pé ó fojú dí ara Ṣúlẹ̀ ò máa yá. Títí dàsìkò yìí ara Ṣúlẹ̀ ò yá o. Bẹ́ẹ̀ ló ń ba kiri, ó ń ṣe gbé ara wọn gan-an. Ẹ̀yin ará mi nílé, ẹ má bínú pé ètò yìí ó kéré ṣùgbọ́n kọ́ ni lọ́gbọ́n. Ní báyìí la máa fi àgbàdá ètò yìí kọ́ sí ní èmi tó jọjọ́ ajé. Ọgbọ́n tí ètò náà wá kọ́ wa ni wípé ẹ má jẹ́ ká máa ṣe àfojúdi níbi gbogbo. Ẹ tún jẹ́ ká máa ní ìbẹ̀rù àwọn ọlọ́kọ̀ tó bá wà wá sáyé. Lẹ́yìn Ọlọ́run, àwọn ọlọ́kọ̀ tó wà wá sáyé, ìyá àti bàbá wa, àwọn olótùkú o, ẹ̀jẹ̀ ká ní tìrì bà fún wọn. Ibi tán bá ní ká jókòó sí ní kẹ́jẹ́ ká jókòó sí. Ohun tán bá ní ká ṣe ní ká ṣe. Nítorí pé a ò lè mọ̀ràn títí ká mọ̀ràn tó Ọlọ́run. A dẹ̀ lè gbọ́n títí ká gbọ́n tó ìyá àti bàbá tó bí wa. Torí pé ilé ayé la bá wọn. Níbi tí ètò yìí tó parí sí lónìí nìyẹn. Tó bá tún di ọjọ́ mú ìjọ ère, ẹ̀jẹ̀ ká tún pàdé. Ṣùgbọ́n orúkọ mi kò yí pò padà lẹ́ẹ̀kan sí. Orúkọ mi ni tèmi tọ́pẹ́ Ọmọlátúndí, ọmọ adé ọ̀rá òun Kàràsá lóòjẹ́, ọmọ adé ìdí lọ ni kọ́ọ̀bọ̀ sí lòun ni. Èmi lọmọ Alágìrì Yaya kò daṣọ àṣírí gan. Ọmọ òkèrè àbàtà kì í bá òkèrè àbàtà gbẹ́rẹ̀ lẹ́rù. Ẹ jẹ́ kí n sáré rán yín létí kinní kan kí tó máa lọ. Tẹ bá fẹ́ ṣe surprise package fún ọkọ àbí ìyàwó fẹ́ ṣe surprise package, àbọ́kọ́ fẹ́ ṣe surprise package, ẹ pè mí tèmi tọ́pọ̀ ọmọ Èkìtì. Mò ń ṣe ewì, mo lè bá yín kéwì fún ọkọ yín, mo lè bá yín kéwì fún ìyàwó yín. Màá gbé oní gangan wá, tó bá dẹ̀ onífèrè náà ni. So ẹ pè mí, iṣẹ́ tí mò ń ṣe nìyẹn. So lórí ètò Arikogbon yìí, níbi ìlà máa fi ètò kọ́rọ̀ sí. Ẹ má dẹ̀ gbàgbé láti ṣe subscribe sí channel mi Adimola TV. Ẹ jọ̀ọ́ ẹ bá mi subscribe síbẹ̀, ó gbọ́dọ̀ wọlé yín a máa yọrí sí rere. Níbi ìlà máa mú ètò ìdágbẹ́jẹ́ ká tún pàdé. Èmi ni ó máa wá, ẹ̀yin olólùfẹ́ mi ni ó máa bá. Ìrìn ó dàbọ̀.